TV Entertainment with our back. Ole, can I only hope? Can be a show. Thank you. Praise the Lord. Praise the living Jesus. What have you seen? To me and then what can you come here? Gbogbo olórí tó wà ní pátápátá gbogbo àwọn kábíyèsí tó wà lórí ìkàlẹ̀ ẹ ṣe ẹkú ìdìde ìyá lọ́dá jẹnẹra mo kí yín o mo kí gbogbo àwọn nollywood actresses every dignitaries present here mo kí gbogbo ní God bless you bàbá àti màmá olúborí ẹkú oníire yìí 25 years is not a joke. Mo mọ bí gbogbo mo ṣe fi gbogbo ara sí 25 years nígbà tí mo fẹ́ ṣe 25th birthday so I know it's a lot to be in the ministry and still be relevant and standing. Ẹ kú oríire, I had to you know, just make sure that I show up tonight. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fáyé mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ẹ̀yin ará àjọ tẹ bá wọn dúró láti ìgbà náà títí dé ìsín àtẹyìn tẹ ṣe join wọn. God bless you. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá gbé orúkọ yín ga torí pé ẹ̀yìn ni Ọlọ́run. A dúpẹ́ torí pé ẹ̀yìn ni Jehovah Jireh. Orúkọ tí ìyàwó borí máa ń pe Ọlọ́run jù nìyẹn. Wọ́n ní Jehovah Jireh mímọ́. Torí pé Jireh jẹ́ olùpèsè. Ẹni tó máa ń yanjú ìṣòro fún yàn. A dúpẹ́ fún yín torí pé ẹ̀yin ni Jireh nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. A dúpẹ́ torí pé ẹ̀yin ni ẹ̀mí inú àwọn apostoli, ẹ̀mí àwọn wòlíì gbọ́pẹ́ wa. A dúpẹ́ fún ìdílé wọn, ẹ̀jẹ̀ kí ilé wọn dàrú. Ẹ̀jẹ̀ kí wọ́n fi iṣẹ́ ìránṣẹ́ yìí kọ́ fi pa ìtàn. A dúpẹ́ fún àwọn ọmọ òjò. Wọ́n máa gbókùn sí i. Wọ́n bá pè mí wá ni wọ́n ń ṣègbéyàwó fẹ́mi kan. A dúpẹ́ torí pé ẹ̀jẹ̀ kí wọ́n máa ṣoríire. Olúwa gba ọpọ ẹwà nínú gbogbo ohun ayé ẹ gbé wọn lékè. Olúwa gbé e níga torí bí ẹ jẹ́ kí ayọ̀ wọn kú lénìí. Olúwa gba ọpọ ẹwà ayérayé gba ẹ̀mí wa. A sọ ọ̀rọ̀ lénìí gẹ́gẹ́ bí ipa àti ìríjú rẹ. A fi ìmọ̀ wa fi ṣọ̀kan wípé bí wọ́n ṣe ṣe léyìí wá ṣe àádọ́ta láyé o. Pé nínú iṣẹ́ ìránṣẹ́ yìí títí tí wọ́n máa fi dàgbà dògbò tẹ máa pè wọ́n sọ́dọ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí ò ní dògbò. Ní agbára Ọlọ́run gbogbo àwọn apostoli inú bíbélì wọ́n máa ń ṣe é títí títí tí Ọlọ́run máa fi pè wọ́n ni. Ẹ̀ẹ́dì fiṣẹ́ ìránṣẹ́ pàtó ìjọ yìí ò ní dìtàn. Lórúkọ Jésù ẹ̀mí bá ìtìjú pàdé. Wàhálà kọ̀ọ̀kan kò ní dé bá yín o. Gbogbo ọmọ ọ̀jọ́ kúrú wa kó pa wọ́n mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde wá láti wá bá wọn ṣe àjọyọ̀ yìí. Ọlọ́run kó pa àlọ́ àti àbọ̀ yín mọ́. Kẹ ẹ ní ẹ̀rí ẹ kàn ní wá lásán. Bí ẹ tiẹ̀ bá wọn wá yọ̀ lénìí. Torí pé bíbélì ní ká bá wọn tí ó yọ̀ ká bá wọn yọ̀. Bí ẹ bá wọn yọ̀ lénìí ẹ máa ní ayọ̀. Ẹ máa ní ẹ̀rí. Ẹ mo ní ẹ máa ní ẹ̀rí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti lọ́lá ọlá ní alẹ́kọ̀sí. Ẹ máa bí si ni. Ẹ dàgbà nínú agbára. Ẹ dàgbà nínú ìmọ̀. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Ìdílé bàbá àti màmá olúborí ọ̀hún pa á mọ́. Ó rí bẹ́ẹ̀. Ó ṣẹ bẹ́ẹ̀. Jésù agbára wa. Kí tó máa lọ láti sí ní kìkì yìí o. Wọ́n lè kí gbogbo ìjọ Rosac Lọ́pọ̀ Salvation Apostolic Church. Wọ́n ní kìkì yìí o. Kábíyèsí ọ̀ọ́nì jì. Ẹ máa ń ṣe kábíyèsí wọn o. Èmi sábà sí fìlà lórí. Ṣùgbọ́n ìkan méjì bá tẹ̀lé wọn. Ẹ má kí irúfẹ́ ọba bẹ́ẹ̀ ọba tó dáa nínú ilé ni. Ẹ ní bàjẹ́ sá. Ẹ pẹ́ fún wa ẹ̀mí yóò kùn. Ọ̀pẹ ló yẹ.
ṣe ní lónìí àwọn adúgbò lọ́dọ̀ ọlọ́run fún orin tó ṣe nígbèsè ayé màmá àti bàbá olúborí. Kí n tó tẹ̀síwájú mo kọ́ fẹ́ kí bàbá mi náà olórí ọba pátápátá bàbá mi àrólé oòdùà kábíyèsí ọ̀nẹ́rìṣà tí ìyá wa wá ṣojú fún mo kí yín ẹ bá mi kí bàbá mi tẹ bá délé mo fi yín kí wọn dáadáa ní ìfẹ́ mọ̀ wá o tí jẹ́lẹ̀ yòókù ní dáàbò orílẹ̀-èdè nàìjíríà mi bàjẹ́ láéláé. Lẹ́yìn tí mo kí bàbá mi tán mo kí ìyálọ́jà jẹ́nẹ́rà ìrìnlú tilé tó kọ́ ẹgbẹ́ ìyá olóyè rẹpẹtẹ ikọ̀ òní ṣe yí ìta àwọn òwájú 2023 ìdùnnú ló jẹ gbogbo wa torí ọmọ yorùbá àgbọdọ wà lẹyìn lágbára ọlọ́ọ̀wájú láwà. Lẹ́yìn lè mo kí àwọn olórí pátápátá ti ń bẹ níkàlẹ̀ mo sì kí àwọn oríadé tí ọlọ́run gbá mọ́bi tí àjọ múra wá kiri ikọ̀ òní ṣe yí o. Bí a bá wo ohun tí ọlọ́run sọ nípa kí ẹ̀dá ó dúpẹ́ yọ mọ̀ pé tó ń bá ti dí ní gbogbo ìgbà kó mọ dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. Ọlọ́run ní tẹ bá ti dí láàárọ̀ tẹ bá dúpẹ́ fẹ̀mí ọlọ́run. Oore tí mo ṣe fún yín ọgbọ́n yín ó so mọ́lẹ̀ ọ̀tún oore yóò tún wá kọ. Ní ìgbésí ayé bàbá àti màmá olúborí ló bá yín dúpẹ́ ní ọ̀dọ̀ náà. Ìdúpẹ́ lẹ́ni kí n ṣe ṣùgbọ́n mo kọ́ gbọ́dọ̀ dúpẹ́ pàápàá jùlọ fún bàbá orí pé àwọn ìyá wa àwọn ìyàwó wa wọ́n lè pọ̀ ṣùgbọ́n pé ẹ lè fún wọn mọ́ra títí di àsìkò yìí láti pàtẹ́ ti bẹ̀rẹ̀ ìjọ yìí mi ò sọ̀pẹ́tẹ́ fẹ́ra yín o pàtẹ́ ti bẹ̀rẹ̀ ìjọ yìí torí gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn iwájú lónìí ẹ̀yìn lọ́la ni èkó lọ́tọ̀la london ìjọ mẹ́rin wọn bẹ ní brazil bẹ́ẹ̀ ni ẹ ti bẹ́ dubai bàbá mi nìkan náà mú ilé lọ ọlọ́run dìyìn mú bí ẹ ṣe ń fi ara da ọmọ mi àtàtà ọlọ́run bàbá yóò bá mi dìyìn mú mo kí gbogbo àwọn táwa lọ́dún yìí ọdún kìíní ìkejì ìkẹta ìkẹrin títí pé ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n láti gbé kò ń ṣe wàṣà ọ̀pọ̀lọpọ̀ òjò ló sì rọ̀tílẹ̀ ti fi mu kọ̀ṣẹ́ tó mọ̀ wọ́n nígbà tó ń kúra àwọn ìjọ tó ń lo agolo nígbà tó náà wá ní kó dóúnjẹ tán nínú ọ̀pọ̀lọpọ̀ pèníjọ àmọ́ wá ẹ dáàbò mo rọ̀ yìí ẹ jẹ́ ká tún máa túbọ̀ bẹ ọlọ́run kí ọlọ́run bá kó máa bá aṣẹ́ kó ìpèníjà èyí tó wá dájú bí ọdún méjì ọdún kan àbọ̀ sẹ́yìn adúpẹ́ pé àborí nígbà àborí tán ọlọ́run wá tó ń kẹ́ ìjọ tó ń kú ìjọ náà ní dàrú láéláé bàbá lẹ́ẹ̀kan sí mi rọ̀ yìí ẹ dákun bẹ́ẹ̀ ṣe bá mímú ọmọ mi mọ́ra ẹ dákun inú mi wọ́n ń lò tí máa ń wò yín lórí facebook yálà ní london ni àbí inú mi ni tí máa ń wò yín bẹ́ẹ̀ ṣe jọ ṣe ibi tó bá rí báyìí èṣù fẹ́ máa wọ̀ ẹ dákun méjì àgbèṣù láàyè gbogbo ìpamọ́ sí máa ń bá màmí sọ̀rọ̀ pé lágbára ọlọ́run yẹn tẹríba fọ́kọ ni mo sì rò pé tán pẹ̀lú tẹríba tán ní iná ni wẹ̀ fi gbòòrò sí i lẹ́ẹ̀kan sí akíwogbo èèyàn pátápátá tó wá bá wa ṣe ayẹyẹ ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tí wọ́n ṣe lónìí ní agbára ọlọ́run èyí náà àwa náà láwà nígbà tá a bá sọ fún nígbà tá a bá sọ pọ̀ nígbà tá a bá sàdọ́ta àti nígbà tá a bá ṣe àádọ́rin nínú ìjọ yìí ìjọ náà ní tuláíláí lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa bí àbá ń lọ láyọ̀ lábàá ilé wa láyọ̀ lábàá gbogbo ibi tí olúkálùkù wa ti wá àní tàbí mẹ́yìn lọ́jọ́ lọ́dà jésù kristo ló wá wa. Àmì àṣẹ bá mi bí ọlá padà àtijọ́ padà orí ẹ̀ padà mo ti rí ẹ ẹ ṣe bá mi mo dúpẹ́ praise the lord mo kí gbogbo ìjọ ọlọ́run pátápátá mo kí gbogbo ìjọ ọlọ́run ó ní ìdí mo fi ní kí di ọlá padà so náà mo kò gbọdọ̀ padà mo kí bàá mi ọ̀nẹ́ òfìfẹ́ bàbá fẹ́ràn mi púpọ̀ ẹnìkan kan ò sí mọ́ àárín èmi àti wọn kò sí táwọn èèyàn sọ ṣùgbọ́n mo dúpẹ́ pé mo fẹ́ ọkọ tó dára ìgbà kan wọ́n ní mo ti fẹ́ wọn mo ti ṣe gbá ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ ọlọ́run bàbá náà jẹ́ fún mi wọ́n fẹ́ràn mi púpọ̀ mo dẹ̀ fẹ́ràn wọn kọ́lọ́pọ̀ mi kẹ́ wọn kó dẹ̀ fún wọn ní ẹ̀mí kíkùn mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún olórí prophetess ni evangelist sílẹ̀kùn ọlá
Naomi. I love her too much, and she loves me too. Because since I hear some me at here, on the one block in the Lord in this bad alone. On all four Lord in the old bottle more. Tom and on all four, you're not long for 1 year old. But the Dupel Lower Yard, it will be one. Don't know about that. We have to be. Mommy, God bless you. Grandma, God bless you. Emma Kulemi, my wife. But Dupel Lower Baba me, to one through it. I want the Baba me. Till by here, the candy lady move a year for Boa. Baba me told me in Tarati Kulat in 1989. So, Bam, one. No one make for you. Ni Tara Baba Tara for me, I want the Baba Ra for me. To repay on my denim, me see some my dead, oh, me dead denim, oh, quite there, oh, go back by it, the long day to finish a phone. Come on, shake me, me already will friend. You say, woman, can shake my new one, but you'll make it safe for one, or not, then they say. At the baby, do well, I won't know you want me to change, but I told you about me. Told it all, I told you about baby, no more told you. One baby kept about me, one baby told you one, oh, never, Balara, how many did that be? Egba taburo ni olori agba won mo olori keke bi akobi won ni mo dupe lowo olori agba mo dupe lowo olori kekere ko si nkan ta fe se won wa duro ti bi papa baba mi everybody mo fe ke honor mi ejo edide please everybody lati odun ta tin side odun ba mi wa lojo meta lodo mi Friday not Monday tori won lo se nkan labuja no fi de ni ana ejo tori olohun everybody ejo e kan pon mi leni ejo gbogbo ile e fun mi leni e kan ba mi so pe ka biesi o e ba mi so fun pe e kun le mi fun wa o e so fun pe won pe fun wa tawon olori o e se mo dupe e se olori e se olori e se iyaloja general mo dupe pe ba mi fun baba mi le mo dupe pe kon oro mi le everybody to dide thank you everybody baba dada ni baba mo nife baba pupo won de nife mi awon nife won ko ti baba odunbori ba gba nkan ti lowo mi ton ba ti pe baba ma jule mi to be to ron mo pe mo ni fe baba pupo emi dere ife ki sa lodo mi wo ni change ko mo ni fe mi mo ti ba ti ni fe ti fi jade laye mama ni fe mi yen tori e o le ri ki ma yan ba yan je laye mo dupe lowo awon olori mo dupe lowo awon kabiyesi lati gba ti baba ti ma lojo meta lodo mi awon kabiyesi elekuro ati olowode won ma tele baba wa ni baba o wa ri kan mo tele won igba mi ma tun wa tawon lori won to lori won mo dupe lowo yin gan ni mo dupe fun adroti mo dupe mo wa dupe lowo eyan to special si mi o special si mi gan awon ni ya loja general ya loja ma bo e je ka patowo fun won please e patowo gidigidi e patowo eyan dada ni won mo so fun won awon ti gbagbe mo mo pe gba ti mo so won ranti pe mo lo chimichu lo bere don ta chimichu o bi 1000 pass this chimichu kan wa 2500 pa na se dola po ja mi ti mo ba paro just pata pe mo lo chimichu ni 1991 ya lo jade na o ko fun mi o mi mo ti je be ma ti mo to de london mo to mo se pe pata nla ni ya igbe fun mi ti mi o mo ji e so I love her too much and she love me too eyan kiti ni won pelu inu to dara ijo ti mo so no fun baba oni baba kan re won ah pe oto ni ti mo so oto ni ti mo so eyan kiti ko si ti alojo le fun yan eyan dada ni won e pe fun mi o adura ta gba olohun agba dele o mo dupe gan ni mo dupe lowo gba won to je ki program ko se se gbogbo rosak london e ba mi wait for won to ba wa bi mo ni kan pe de rosak london mo dupe lowo olorun fun won won try gan fun ajodun yi eyin rosak ni america ni nigeria especially de ko mo dupe diola god bless you continue be to wa god bless you omo ni I'm proud of you ya no ja general omo ni baba mi e mo ba mi patra oye baba mi ye olorun omo ni I'm really proud of you thank you for everything may the lord jehovah honor you too so mo dupe lowo gbogbo yin Pastor Lance Dan, that's in London. Dickie Beckley, Pastor Lance, God bless you. I'm proud of you. I'm proud of your wife. I want Pastor London to only one. I'm proud of them. Who was my mother, Lori, life by? Who was Simi, Lori, who was soon?
So God bless you. I love you. All the Pastor Ariyo, all the minister, Deaconess, all the Anores, Anore, God bless you. Anore, I love you. I love you. Gbogbo eyin, the minister. If I tell this Deaconess, I love all of you. Gbogbo workers, I love you. Yasheun, I want the Yahoo Baba, but just someone you're okay anymore. I want the Yahoo Baba, but just someone to bank for you okay anymore. I want to see a lot of people better put up on here. Will it be Yasheun someone? See, I ever do, I saw it too much. Because see, it's only two. So, a lot of Baba, Lord, me, Baba, see, Baba, see, more on bread. Ọlọrun a tun ba mi fi mu emi won Ọlọrun a de wa pelu eyin na so Edward Roti my architect I love you God bless you igba to na o tun wa ke architect atun wa jo wa lati ede igba to be se ba kan ba kan mo ya fejo won su ba mi ya fejo baba ya pe pe to bayi bayi ni ko se tun olu ori omo mi gangan lo so tori pe won na jo mo mi so God bless you God bless you Otumba Peter Obafemi doctor. I love him too much, he loves me too. Atiwa more than 70 years, right? Latiwa. Atiwa Missy Arawa, people say you won't need me Abuja. So I don't want any big and Abuja. Ah! Honey, eh? Yadra, when the bed, Otumba, if you wanted that woman. So in your dad, the one. Benny, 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 Yadra, the mom. So what do we have to buy? I quite brought it. Otumba try for me come. Timba no Abuja hotel everything. Otumba no handle. I wanna Gbogbo be se toju mi Olorun a toju yin. Mo dupe Mr. Balami. God bless you. God bless you. Wura. God bless you. Gbogbo eyin mama dada nbe yen. Madam Lola. Madam Lola DJ, God bless you. I love you. You know I love you, man. Olorun a pon yen le. E se mo dupe. Iya Fadi Werepe. Kosi nkan ta se tun won ni debe I wonder God bless you Otumba Magaji Kola Olotu God bless you I'm using this medium to remind you guys to please subscribe to Eniola Bibles TV on YouTube so you can get to what different trending news, you can get to what different entertainment updates, and of course all the news going all around the world. Guys, do not forget to turn on your notification so you can get to watch all of our content. Thank you so much, guys. And Eniola Badmos TV.
entertainment.